Alhamdulillah, Ameen. We give thanks to Allah subhanahu wa ta'ala for making that station easy for those children. May Allah subhanahu wa ta'ala grant them the rewards. Inshallah, we are moving on. We have the two other lecturers in the house. First, I would like to introduce one of our lecturers. He is the one standing in for the second lecturer, and that is Ustaz Abdurazak Absalam Abu Umar Al-Faruqi. That person who is standing in for him is Malam Ustaz Abdulaziz Ajala. You're welcome, sir. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Also, we have our lecturer who is going to give the health talk. That is Dr. Mohud Olasunbo Dawood. You're welcome, sir. He's also standing in for Dr. Sadiq Alatishe. Inshallah, now we are going to take the health talk. And the topic, as we all know, is in the flyers. It's talking about issues that have to do with orthopedic, whatever. I've introduced the person who is going to take that. Dr. Mohud Olasunbo Dawood is from the Orthopedic and Trauma Surgery. So Dr. Mohud is from the Orthopedic and Trauma Surgery National Orthopedic Hospital. That is the popular hospital known as Bobi. So he's going to take us through the topic common orthopedic problems, its causes and remedy. Eléyìí tá a máa gbà nísìnyí òun náà ni ètò ìlera. Àwọn dókítà wa tí wọ́n máa ṣe fún wa wọ́n ti wà ní ìkàlẹ̀. Adẹ̀fẹ́ kí gbogbo wa tẹ́tí dáadáa torí pé ìmọ̀ràn ọ̀fẹ́ ní eléyìí. Eléyìí tá a máa lé àwọn doctors wa káàkiri òun ni wọ́n ti gbé wá fún wa ní ọ̀fẹ́ yìí. Adẹ̀ sọ fún wa pé àwọn tí wọ́n máa dá wa lẹ́kọ̀ọ́ kejì, àwọn stars wa Abdulaziz Ajala, àwọn náà ti wà ní ìkàlẹ̀. Kí Ọlọ́run bàlá sọ̀rọ̀ lájẹ́ kí a rí wọn pẹ́. So I will hand over the mic to our doctor for his talk. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته. We give thanks to Allah who has made it possible for us to start the month of Ramadan. We pray He assists us to get to the end of the Ramadan, and may He accept all our activities, all our ibadah in it. Ameen. As rightly said by the moderator, I'm Dr. Mohud Olasunbo Dawood, and I'll be taking us through common orthopedic problems, causes, prevention, and treatment. So, mo kí wa ní kíkí Islam, kíkí tó bá lójú àsìkò mu wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. So mo máa bá wa sọ̀rọ̀ nípa ohun tó ní ṣe pẹ̀lú orthopedics. Orthopedics ó túmọ̀ sí pé eegun. Tẹ̀wé tá a bá ti gbọ́ nípa eegun tó máa ń wá sọ́pọ̀lọpọ̀ lẹ́mìí ni àwọn bóyá àwọn ìjọ àbáwọn malam tó máa ń to eegun yẹn. Even tẹ́yìn tí ń bá ṣẹlẹ̀ àwọn tó máa kọ́ máa àwọn làyẹn kọ́kọ́ máa júwe ibi tẹ́ máa lọ bá àwọn ibi tẹ́ máa ti lọ bá wọn. Wọ́n máa ní bàbá kan wà ní side ibi kan bẹ̀ yẹn o. Practice yẹn ṣẹlẹ̀ kẹ́ ìtẹ́jú lọ bá oríṣiríṣi. Àwọn èèyàn mọ̀ pé dókítà wà tó jẹ́ kó máa ń ṣe ìtọ́jú eegun. So màá ṣàlàyé fún wa àwọn oríṣiríṣi àìsàn eegun tó common dáadáa. Then lẹ́yìn ilé màá tún sọ nǹkan tá a lè ṣe, báwo la ṣe máa treat wọn, then báwo la ṣe máa treat wọn majorly.
Okay, so màá pín àwọn kìíní, I will classify them, then tell you causes, clinical manifestations, treatment, and how to prevent most of them. Bí o sọ síwájú, orthopedics nǹkan tó common ni eegun, jẹ́ kí n lò báyẹn, tàbí kó jẹ́ pé muscle, nítorí ṣe pẹ̀lú muscle, bone and all that. Tá a ṣe ń rìn, tá a ṣe ń dúró, gbogbo ẹ̀ ló ń ṣe pẹ̀lú orthopedics. So àwọn àìsàn tí ó wà ní orthopedics, bó ṣe ń ṣe àgbàlagbà ló ṣe ń ṣe ọmọ kékeré. If ọmọ tá a bí lè ní, ó lè ní orthopedic problems. Àgbàlagbà bákan náà, bóyá bí middle age means someone from 18 years to 40, no, sorry, middle age is 40 years to 65 or 60 years, it depends. While young individuals are those below 40 years. Àwọn tó bá jẹ́ pọ́jọ́ orí wọn tí tó 40 years, àwọn yẹn ní young age group. From 40 to 60 or 65, ó depend. Àwọn báwọn yẹn ṣe classify yàtọ̀ síra wọn. But èyí tó common jù ní kàn pé 65. So from 40 years to 65, that's middle age. From 65 years and above, àwọn yẹn ní elderly, àwọn làgbàlagbà. Now, ó láwọn tó yẹ kó common pẹ̀lú middle age. Fracture yẹn pọ̀ láàrin middle age group. Torí pé àwọn yẹn ní the working force. Àwọn náà ń wa mọ́tò, àwọn náà ń cross the express, àwọn náà ṣoríṣiríṣi. Àwọn náà lè jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wíwá máa ṣiṣẹ́ níbi òkè ibi tó ga. Tendency wà pé kan jábọ́ níbi tán wà. Kí orí yẹn bẹ̀ kó kan lẹ́sẹ̀ àbí kí ó ní dislocation. Bẹ́ẹ̀ tó bá ti dàgbà jù báyẹn lọ, àwọn yẹn náà máa ní degenerative problems. Bí orúnkún, knee pains, osteoarthritis, ìmíì ẹ̀yìn, back pain, ìmíì ọrùn, neck pain, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn àìsàn orthopedics yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn, àbáwa Nigerians, tó bá ti kọ́kọ́ ṣẹlẹ̀, tẹ́lẹ̀tì tó ní ṣe pẹ̀lú kó bá ṣẹlẹ̀, àwọn traditional bone setter la máa ń lọ bá. Ẹlòmíì máa claim pé traditional bone setters sípò àwọn bàbá wa ni tán ń ṣe tán fi lé àwọn ọmọ wọn lọ́wọ́, tán dẹ̀ fi ń survive nígbà yẹn. But ẹ̀kọ́ ìmọ̀ ó ń tẹ̀síwájú ni. Ní some 100 years ago, a kì í lo microphone, but now mo wá fẹ́ bọ́ di ọ̀rì sọ̀rọ̀ tí mi bá lo microphone kò ní bẹ́ẹ̀ ṣe máa gbọ́dọ̀ mò ń sọ. So the same thing náà ni pẹ̀lú ìlera wa. So health, knowledge in health is advancing every day. Bó ṣe wá advance yẹn, àwọn náà gbọ́dọ̀ join force pẹ̀lú advancement so that we benefit and take the best out of it. The essence of this discussion is primary health care, meaning primary prevention. So which means health education and health promotion. So ká prevent, ká dènà àwọn àìlera, especially tó ní ṣe pẹ̀lú orthopedics. So aim discussion wa lélẹ̀. Now, ọ̀nà wo ni àwọn kí ló máa ń fa orthopedic problems? Àkọ́kọ́ ni trauma. Trauma ni bóyá bí accident, kéèyàn ṣubú, kí mọ́tò accident, kéèyàn jábọ́ látòkè láti ibi tó ga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí ló jẹ́ tó common jù. Bí a fi kéegun kán, ó lè fa kéegun yìí ó kán, ó lè fa kéèyàn ní dislocation, pé kọ́wọ́ yọ, máa nígbà ọwọ́ ẹ̀ ti yọ, èjìká ẹ̀ ti yọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, shoulder dislocation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And eléyìí common láàrin àwọn the working force of the population. So àwọn young age group, young and middle age group, ibẹ̀ ni eléyìí ti common jù. Aláwọn kan tó jẹ́ pé congenital problems ni wọ́n. Yẹn ni pé nígbà tí ọmọ ń form nínú ìyẹ́ ẹ̀, ó ní àìsàn yẹn, àìlera yẹn ló bẹ̀rẹ̀. For example, a child that has club foot, mo ipa àti mo dọ́pẹ́ club foot àti rí bẹ́sẹ̀ bóyá kẹ́sẹ̀ yẹn ṣe rí lélẹ̀, kẹ́sẹ̀ yẹn kó wá rí báyìí, that's club. Kó dẹ̀ gẹ́gẹ́ bí club náà kó rí báyìí, kó tẹ̀ báyìí. Bóyá àwọn organizers máa ní projector ni. I really bought a PowerPoint presentation so that I might appreciate it better. So
ẹsẹ̀ yẹn cough by bó ṣe wá cough yẹn there are treatment for it bá a ṣe lè manage ẹ wà tó yẹ pẹ́sẹ̀ yẹn máa padà sí bó ṣe wà so wọ́n máa ṣe serial manipulation and casting so ẹsẹ̀ yẹn máa nà díẹ̀díẹ̀ a máa fi pop sí tó fi máa straight unfortunately irú club foot mo dárúkọ yìí a dẹ̀ tún ráwọn èèyàn tó ń gbé ọmọ ọmọ bẹ́ẹ̀ lọ bá wọn traditional bone setters bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí alọ́mọkan tá à ń tọ́jú ní inú hospital wa ní ward wa ọmọ 4 weeks old ọmọ ọ̀sẹ̀ mẹ́rin péré ni so wọ́n ó ní club foot wọ́n gbé lọ bá àwọn traditional bone setters bàtàn gbé débẹ̀ àwọn yẹn sùn nǹkan mọ́ lẹ́sẹ̀ eventually ẹsẹ̀ ọmọ yẹn ó ń jẹrà 4 weeks old ọmọ oṣù kan péré ẹsẹ̀ yẹn ń jẹrà now so ó wà lórí ward àwọn wò báwo ló ṣe bó ló máa jẹrà dé sódà máa mọ ibi tó ti máa gé unfortunately táwọn èèyàn bá gbọ́ nípa igbóbì tọ́kọ máa strike mind ni pé ibi tó ti máa ń gé ẹsẹ̀ tó ti máa ń gé ọwọ́ but àníwọ̀n ìpín táwọn èèyàn bá ti bàjẹ́ oní àwọn wá gbé wá sí gbóbì so that a máa lè correct ẹ̀ ẹlòmíì kò ó ti kọjá téèyàn tá a lè túnṣe is beyond remedy so the only option left for us is to amputate to cut the leg bọ́n máa lọ́ka igbóbì ẹsẹ̀ náà máa ń gé wọ́n máa ń gé ọwọ́ so ọ̀pọ̀lọpọ̀ aburú òní ká lọ máa bá wọn tí wọn ò nímọ̀ nípa nǹkan ká lọ máa bá wọn imagine ọmọ oṣù kan tí wọ́n á gé lẹ́sẹ̀ so you know it's traumatic so irú congenital problem yẹn pé wọ́n bí wọn mọ́ àwọn míì máa ń wà báyẹn omi tó tún máa ń wà ó ní ètò oníṣe pẹ̀lú nutrition oúnjẹ ká sọ pé okay nutrition is fine vitamin D deficiency rickets pápẹ́rẹ́ rickets ọmọ kékeré mi ẹ máa rí ẹsẹ̀ máa bó máa ní bow leg ẹlòmíì ó máa ní what we call wing swept deformity ẹsẹ̀ kan rí báyìí èkejì ẹsẹ̀ kan rí báyìí èkejì k àti máa rí tí wọ́n máa rìn so àti máa rí báyẹn rí so manifestation vitamin D deficiency àtàwọn oríṣiríṣi àwòrán tí deficiency yẹn máa ń tó lè fà tó lè gbé wá a manage ọmọ kan not too long ago pé ọmọ family whole family màmá ẹ̀ wọ́n máa ń lo niqab gẹ́gẹ́ bí àwa náà ṣe ń lò so but the funny thing is àwọn ọmọ yẹn wọ́n ní adequate vitamin D exposure to light to sunlight yẹn bó ṣe wà yẹn ó ní in tó ń ṣe ó ń activate vitamin D lára wa vitamin D yẹn dẹ̀ ní a ní ìdí ẹ̀ egun wa ní ìdí ẹ̀ kó lè bá strong so egun wa ní ìdí ẹ̀ now téèyàn ò bá ti wá rí enough exposure to sunlight ó lè ní vitamin D deficiency ọmọ mẹ́ta from the same family wọ́n jọ ní kinní yẹn ara clinical manifestations ẹ̀ ni pé wọ́n máa ní stunted growth ọ̀kan ní wọn 16 years ni but ẹ bá wò ẹ máa bóyá maybe 11 or 10 ilẹ̀ máa ṣe bóyá ìjẹ́ you know so eléyìí ara nǹkan tó wà preventable ni ká máa jẹ́ ká mọ wa ká wà exposed sí sunlight the nutrition ní tàn fún wọn jẹ ó ṣe pàtàkì indomie nutritional value I don't know much about it but ohun tó yẹ kó ní protein tó ní adequate minerals vitamins then carbohydrates lè ká máa fún àwọn ọmọ jẹ ká máa fún wọn lẹ́yìn jẹ milk àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so vitamin D deficiency ó ṣe ní tó wà preventable ni so aside pé vitamin D deficiency máa ń fa kọ́mọ ní bow leg àwọn nǹkan míì tún wà tó máa ń fa bow leg àkọ́kọ́ àbọ̀dọ̀ wọ̀nyí pé tó wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní máa rìn maybe from 1 year to about 1.5 years they naturally have bow leg it is constant for them so that is normal that is physiological so from 1.5 years to 2 years or thereabout it will straighten out the bow leg will straighten out then from 2 years to up to like 4 years they will have K leg this I'm saying is the physiological process for all children now
from 5 years up to 7 years ó máa straighten out. Anything tó bá ti wá kọjá this normal physiological process is a cause for concern. Ọmọ tó bá ti tó bí 2 years tó dẹ̀ ní bow leg, so I need to find out kí ló ń fà, kí ló ṣẹlẹ̀. So irú ọmọ bẹ́ẹ̀ ẹ gbé lọ sí hospital. Then you know hospital there are different doctors in different subspecialties. Doctor tó ń tọ́jú eyín ó lè má lè understand the eegun. So tó máa ń dájú ní kéèyàn lọ rá àwọn doctor jẹ́ pé ibẹ̀ yẹn náà ti kọ́ṣẹ́ mọṣẹ́, náà ti mọ ìlànà wọ́n understanding tó ń fà á, then wọ́n máa mọ èyí téèyàn máa ṣe, wọ́n máa mọ solution tó máa recommend. Okay? So lẹ́yìn rickets, blount disease yẹn náà máa ń fa common bow leg, àwọn kọ́mí náà máa ń fa lẹ́yìn blount yìí tó máa ń fa pọ̀, but tá bá lọ rá àwọn doctor tó mọ̀ nípa ẹ̀ wọ́n máa lè ṣàlàyé fún wa dáadáa, then wọ́n máa lè sọ fún wa ní tí a bá máa ṣe. Ara tó tún máa ń fa orthopedic problems ó ní aging tí màá ṣe ń dàgbà sí, degenerative disease. For example, tí wọ́n bá ti dàgbà wíyá bí àwọn tó ní tó bí from 40 years and above, ó súnmọ́ káwọn èèyàn kéèyàn máa ní osteoarthritis of the knee. Okay? Wọ́n máa ń gbé ní cartilage, ìyẹn ló jẹ́ bí shock absorber fún bones yẹn, fún ara wa. So ó ń absorb shock, is supporting our weight and it's supporting our weight. So but over time cartilage yẹn máa ń degenerate, especially tó bá ti ṣe tẹ́lẹ̀, tó bá ti accident or injury in the knee or in any joint of the body. So that will predispose such a person to early degenerative changes, which manifests as osteoarthritis. So osteoarthritis ó pọ̀, tá bá ṣe survey níbi àṣejókòó yìí, àwọn arípa pọ̀lọpọ̀ wa àmọ́ àwọn tó ní osteoarthritis of the joint in one way or the other. So eléyìí ó common. Then back pain, low back pain is another common orthopedic problem. Tí wọ́n bá ṣe ń dàgbà sí, even it has been documented that no, at one stage or the other everybody will have low back pain. Then bí wọ́n bá ṣe dàgbà sí ni risk yẹn ṣe high sí, meaning that if you do not have it when you are 60 years, by the time you get to 70 you might have it, or 80, at worst 100 years you are going to have the low back pain, because àwọn supporting structures tó wà lẹ́yìn yẹn àwọn náà máa dàgbà. So tó máa ti dàgbà yẹn máa manifest as pain. So when among other causes of orthopedic problems, you don't know what important is infection ó ṣe pàtàkì, joint infection, septic arthritis àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Then ẹni tó bá ní metabolic problem, for example ẹni tó bá ní diabetes, so a ní láti ṣàmójútó ẹ̀ dáadáa, diabetes in particular, torí pé diabetes yẹn ó lè jẹ́ kéèyàn ní egbò lẹ́sẹ̀, ó máa ń fa nǹkan tó máa ń pè ní peripheral neuropathy. Àwọn sensation yẹn ń fìlì sensation lẹ́sẹ̀ yẹn ó máa impair, kò ní jẹ́ kéèyàn lè fìlì ẹ̀ dáadáa. So tí nǹkan bá ṣe yẹn lè ṣe lẹ́sẹ̀ èèyàn ò ní mọ̀, kíní yẹn máa dégbò, tó bá dé wá dégbò, egbò yẹn máa fẹ̀, èèyàn ò dẹ̀ ní mọ̀, kò ní fìlì pain. Táwọn yẹn bá kàn ní ẹsẹ̀ yín máa nǹkan wà lẹ́sẹ̀, ok, kò ní fìlì pain, ó yẹ má lè take it serious. So egbò yẹn máa fẹ̀ tí tó fi máa débi eegun. Àti rí cases tó yẹ pé wọ́n ní láti ṣe amputation kán gé ẹsẹ̀ nìyẹn torí pé ó ti jẹrà. Tó bá dẹ̀ ti jẹrà, àwọn ìdọ̀tí yẹn wọ́n máa lọ síbi ẹ̀jẹ̀, ó lè pààyàn. Ẹni yẹn wọ́n á fún option pé is it that you choose your life or you choose your leg. So ká má yẹ kó débẹ̀ yẹn, ẹni tó bá ní diabetes kó tọ́jú ẹ̀, ẹni tó bá láwọn kan mí náà wẹ́ẹ́ bí hypertension àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí èèyàn ṣe àmójútó ẹ̀, but diabetes in particular ó máa ń fa diabetic foot syndrome tó máa ń jẹ́ kí èèyàn ní egbò lẹ́sẹ̀, egbò yẹn dẹ̀ kò ní jiná bọ̀rọ̀, ìmí lè fa kán gé ẹsẹ̀ yẹn pé ẹsẹ̀ yẹn ti jẹrà, ẹsẹ̀ mi máa turn black, jẹ́ pé ìwọ gan máa rí i pé kò sí option mọ́ ju pé kí wọ́n kán gérò ẹ̀ lọ, ṣé Ọlọ́run ní jẹ́ kán gẹ́sẹ̀ wa. Now, what are the manifestations
manifestations èyí tó máa ń call attention jù ó ní pain. Ètò máa ń draw àtẹ tó máa ń kéèyàn lọ bá doctor most of the time ní pain kò yẹ tó lè mú pain mọ́ra. So pain, that's the first manifestation. Other ones are deformities, mo ṣe sọ síwájú, bow leg, gecko leg and so on and so forth. There may be swelling, loss of function and so on and so forth. So what do we do when there is an orthopedic problem? The best thing is to go and see an orthopedic surgeon who will make a proper diagnosis and treat accordingly. Well, our pictures come by mo fẹ́ fi hàn wá nípa mismanagement of traditional bone setters, but bóyá tó bá dìgbà mí inshallah. How do we prevent orthopedic problems? The first thing to prevent, one of the ways to prevent it is, okay, let me quickly digress. HBSS, sickle cell disease, àwọn diseases tó máa ń fa orthopedic problems ni. Wọ́n máa ń ní hip pain, wọ́n máa ń ní osteoarthritis of the hip most of the time. So irú yẹn ó wà preventable in the sense that ìgbà tí ẹni tó bá wọn tí wọ́n sí wọ́n ṣẹ̀fẹ̀ marry, ó máa ń dákó jẹ́ pé ẹni tí genotype wọn wíwá bí AA kó fẹ́ AS, kó má jẹ́ pé AS máa fẹ́ AS, because the risk of having an SS child is high. So tí wọ́n bá lè prevent kọ́mọ èèyàn kẹ́hìn bí sickle cell disease patient ó máa ń dá. So that's one of the ways to prevent it. Then àwọn tó máa ń lo bóyá táwọn èèyàn bá lóyún kán lo oògùn láti abort ẹ̀, àwọn oògùn yẹn ó máa ń affect àwọn ọmọ, ó lè fa limb deformity. So kéèyàn try láti avoid yẹn. Téèyàn ò bá lọ àwọn oògùn láti ṣẹ́yún àbí wọ́n tó bá ti ready kó má lọ ṣe kó má lọ ní tó máa fa kó ṣẹ́yún. So irú nǹkan báyìí is one of the ways. After that prevention, then another thing is ẹni tó bá ṣẹlẹ̀ ká lọ sí hospital. Àwọn kan wà tó yẹ pé tẹ́ ẹ bá ṣe anything, if you don't do anything, the bone will heal naturally. The only problem is there might be deformity. Ó lè bend, ó lè rí bákan, but ó máa jiná, just leave it alone. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àwọn máa gbá wọn nǹkan báyìí lọ bá wọn traditional bone setters táwọn yẹn máa wá so nǹkan mẹ́sẹ̀, ẹsẹ̀ yẹn máa wá ó máa jẹrà. So káwo ní abala yẹn. So summarily mo ṣàlàyé fún wa àwọn orthopedic problems, ọ̀nà tá a lè fi gbà láti prevent ẹ̀, then kí ni ká ṣe tí ó bá ṣẹlẹ̀. So k'Ọlọ́run jẹ́ kí èyí tá a sọ kó wúlò fún wa. Jazakumullahu khairan. Takbir. Takbir. Ẹ jọ̀ọ́ tí à ń pariwo níbẹ̀ yẹn tá à ń kó àwọn ọmọdé ánilẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn, ẹ jẹ́ ká release àwọn ọmọ yẹn jọ. Now, alhamdulillah rabbil alamin, we give thanks to Allah subhanahu wa ta'ala for giving a doctor or making that talk easy for him. He has so much to say, but because of time we needed to ask him to append what is left. Inshallah, some other time it will be coming around or someone else to take this particular topic because it is actually so much of information that we need to know.